What is down rubber? What's up with down rubber? Kásẹ̀ra wa lọ́kàn, gbogbo àwọn bàbá wa, àwọn kábíyèsí wa, akọ́kọ́ fún Ọlọ́run. Lẹ́yìn náà, a kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ọmọ wọn rí, ṣùgbọ́n wọ́n fi ìyàlẹ̀ gbà wá. Ṣùgbọ́n gómìnà
ọmọ Yorùbá lòun ó ṣe ọmọ ìlú kíni ọmọ ìlú Yorùbá ó ní àṣẹ bó ṣe wù wá nípínlẹ̀ Ọ̀ṣun ó lóun ò mú wa lọ́wọ́ ṣùgbọ́n ká ṣe ní àlàáfíà là ń fẹ́ torí pé ẹ̀tọ́ wa là ń béèrè Ọlọ́run ní kékeré ìpínlẹ̀ Ọ̀ṣun bàjẹ́ adúpẹ́ lọ́wọ́ gómìnà wa fún yẹn lẹ́yìn náà adúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa bàbá àtàwùjá bàbá dáadáa bàbá ní òun ò lè lajú òun lẹ́yìn kí Fúlàní mọ́ fìyà jẹ àwọn ọmọ òun ẹ bá mi ṣe kábíyèsí. àwọn adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba wa pátápátá nílẹ̀ Yorùbá látòrí bàbá wa ní Aláàfin of Ọ̀yọ́ Aláké gbogbo ọba tí bẹ́ẹ̀ ṣe kábíyèsí gbogbo ọba ilẹ̀ Yorùbá. adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa Ìwà Adébánjọ bàbá wa Kítóyè àti bàbá wa AIG Alápẹ̀nẹ àwọn bàbá dáadáa nu wọ́n dẹ̀ dúró kíkẹ́kíkẹ́ lẹ́yìn wa ẹ jẹ́ ká dúpẹ́ fún wọn. lẹ́yìn náà a dúpẹ́ fún àwọn àlùfáà wa wọ́n ṣàdúrà fún wa a dúpẹ́ fún àwọn passport káàkiri àti àwọn onípínlẹ̀ àwọn babaláwo tó ṣe bàbá wa Ọlọ́run ní kẹ́kẹ́ parẹ́ mọ́ lójú. olórí ibú jẹ ẹ máa bọ olórí ibú èrè ayé ẹ máa bọ olórí ibú orí náà. ẹnì kan gbogbo àwọn bọ́dà wa tó bá kàwé tán wọn ò ríṣẹ́ ṣe wọ́n máa lọ ṣe ọ̀kadà wọ́n máa lọ sọ̀kadà tí ọ̀dọ̀ yẹ kó rí bẹ́ẹ̀. àwọn tó bá jẹ́ obìnrin wọ́n kọ́ sẹ́yìn tẹ́lọ̀ tó bá parí ìwé èyí tí ọ̀bá ríṣẹ́ tẹ́lọ̀ kọ́ yọ̀ máa lọ sọ lóṣó tó yẹ kó rí bẹ́ẹ̀. tí ń lé nínú ta pè ní Nàìjíríà yìí Fúlàní àtàwùsá ló ń lò ó. gbogbo àwọn ọlọ́pàá wa bó ṣe wà yìí wọ́n kẹ̀ gba kámú nínú tiwọn ní ọdún orí kó máa wà yìí a gbọ́dọ̀ bá wọn jà àwọn Fúlàní ní kọ̀ǹtró wa àwọn ní òlọ́ọ̀tà wọn ní ìgbàgbọ́ lè ṣe Fúlàní ní ṣe IG Fúlàní ní ṣe director SS Fúlàní ní ṣe gbogbo ẹ̀ custom gbogbo Fúlàní ní wọ́n náà fún wa ní first president extra tire. extra tire ni o. ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀. ọ̀fọ̀n extra tire ni. àwọn ní àwọn ò ṣe mọ́ gbogbo àwọn bàbá wa tó ń dáko Fúlàní òjò wọn lè mú. ẹ̀gẹ́ ti wọ́n àgbàdo ti wọ́n. ẹ̀ ń dẹ́rù àwa pé ká mọ̀ jáde kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. àwọn tó fọlọ́ wọn ní EFCC àwọn EFCC ti bẹ́ Nàìjíríà ó lè gbé ó lè gbà. àwọn ọmọ wa Yorùbá ni wọ́n mú. àwọn lè gbé ó lè gbà. Fúlàní àtàwùsá ni tí àwọn ọmọ yìí bá gba owó Fúlàní ní òfin ọlákàntì tí wọ́n fi gbà á EFCC ò ní lọ sílẹ̀ Haúsá kọ́ lọ mú wa o àwọn ọmọ wa tí wọ́n mú owó kéékèèké àwọn ní EFCC ọmọ ilé káàkiri ó ti tó gẹ́ àṣemọ́ kí ló dé tó fi rí bẹ́ẹ̀ kí ló dé tó fi ṣe kí ni o tó fi rí bẹ́ẹ̀ àwa ní àwa ò ṣe mọ́ torí pé gbogbo ọjọ́ ta ti ń bá yín ṣe pín déédéé ẹ̀ka yíyẹ wá jẹ ni gbogbo àwọn bọ́lá wa ni wọ́n kàwé wọn ò ríṣẹ́ ṣe adẹ̀gbàkámú à ń sọ̀kadà àwọn àti wá ṣe tẹ́lọ̀ omi ń sọ lóṣó agbàkámú ẹ̀tún wá ní kí àwọn fámìlì yìí kọ́ máa lọ pa wá kọ́ máa jí wa gbé kọ́ máa rẹ́pù wa kò lè ṣeé ṣe. ó lè wọ́ọ̀kì. ó lè wọ́ọ̀kì. àbájá kí a fún àwọn gómìnà wa gbogbo wọ́n ti ń sọ̀rọ̀ sókè. gbogbo àwọn gómìnà wa wọ́n ti ń sọ̀rọ̀ sókè. wọ́n ti wà lẹ́yìn wa ẹ̀mẹ́jọ ọdún wọn mọ́. àwọn gómìnà wa pátápátá lẹ̀ Yorùbá tiwa ni wọ́n ń ṣe. látọ̀rí Ṣèyí Mákindé gómìnà Ọ̀ṣun Oyètọ́lá Fáyẹmí Akérèdọ́lù Sanwó-Olú Dàpọ̀ Abíọ́dún ẹ̀mẹ́jọ bá ọjà àmọ́ ẹ̀mọ́ dùn ọmọ tiwa ni wọ́n ń ṣe tí wọ́n bá máa fọgbọ́n ṣe é báyẹn wọn ò ní fún ọ ní alùpùpù fún ọ.
Àfẹ́ Fúlàní ní tí ń pààyàn lórí ilẹ̀ bàbá wa mọ́.
ìjọba tó aláṣẹmọ́ àṣẹmọ́ ilé yẹ àṣẹmọ́ àṣẹjọba Nàìjíríà lè mọ́ ìyá tó ń kóra wọn níjọba Nàìjíríà lè ní wọ́n lórí irọ́ ni wọ́n lè ṣe nǹkan kan fún wa òfin ló ṣòro tó bẹ́ẹ̀ àwọn ìṣọmọ ọjọ́ ẹsẹ̀ tó yẹ ọmọ dẹ́rùbà àkọlẹ̀ tó mọ̀ pé alọ́gbé gbẹ́ta ni. Wọ́n rò pé à ń bá àwọn ṣeré ni. Ẹ wò yàtọ̀ fi ń jẹ wá ní ìlú Libya kí wọ́n tó pa Gaddafi. Ẹni tó bá tálákà tó jẹ́ tálákà ayérayé yóò ní mọ́tò kan. Bẹ́ẹ̀ni yóò sì nílé. Bẹ́ẹ̀ni ilé kan. Ẹni tó bá gbé ìlú Libya rí ẹni kó já mi. Ẹni tó bá tálákà ní ìlú Libya. Wọ́n tún confirm pé lóòótọ́. Yóò ní ilé kan yóò sì ní mọ́tò kan. Bẹ́ẹ̀ni kó tó di pé wọ́n pa Gaddafi. Tó bá tún wá fẹ́ ṣègbéyàwó ìjọba ni ó ṣe é fún. Bẹ́ẹ̀ni àwọn la ní epo. Bẹ́ẹ̀ni àwọn la ní gold. Bẹ́ẹ̀ni àwọn la ní mabu. Bẹ́ẹ̀ni àwọn la ní tíkà. Bẹ́ẹ̀ni Fúlàní wọ́n ń pa gbogbo owó yẹn wọ́n ń kó lọ ìlú tí wọ́n lọ fi ń túlù wọn ṣe. Abẹ́ẹ̀ni bàbá mi. Wọ́n ti ṣe train láti ìlú wọn Jánìjẹ́. Wọ́n sọ Yorùbá dẹrú. Wọ́n sọ Yorùbá di ẹrú. Àṣẹrú mọ́ bàbá mi. Àṣẹrú mọ́. Bẹ́ẹ̀ni Yorùbá àṣẹrú mọ́. Bẹ́ẹ̀ni Yorùbá àṣẹrú mọ́. Bẹ́ẹ̀ni ewúrẹ́ ìsọpọ̀ wọn sọmọ ìyá